l'orukojesu. Tala boyu ba ti mu ko ma biwele l'orukojesu. Amen. Tala boyu ba ti mu ko ma biwele l'orukojesu. Amen. Tala boyu ba ti mu ko ma biwele l'orukojesu. Amen. Tala boyu ba ti mu ko ma biwele l'orukojesu. Amen. Gbogbo afujoju oru. Gbogbo asasi epe. Oya ko ma baje l'orukojesu. Amen. Mori ko ma baje l'orukojesu. Amen. Owo ayo ni kai mo l'orukojesu. Amen. Gbogbo ipa agbara satani oya ko ma da sonu aye yin loruko Jesu. Omi apa keji re apa kini lo gbe fọlọ wa ta omo ogun e lo apa keji le gbe kale yi o gege bi igbagbo yin ba se ri lati eni yi lo gbogbo ogun tolohun oni je ke dabe yen ko tolohun oni je ke sorire tolohun oni je ko lakojo gbogbo ogun e ko ma wo lule loruko Jesu.